bí o bá ní agbára lénìí tó bá wà nípò kan lénìí tó bá máa fi tójọ́ méjì mẹ́ta ipò yẹn á tún máa lọ sọ́dọ̀ ẹlòmíì. Ìyẹn la ṣe ń sọ fún àwọn èèyàn wa tó ń bẹ nínú agbára lálẹ́ yìí pé kọjọ́. Mo kí bàbá mi, my principal, ẹni tí mo gbà fún, ẹni tí à ń wo nǹkan tí a mọ̀ pé tí a bá pè lọ́sàn-án lóru oúnjẹ wa pẹ̀lú how busy he is. Ìyẹn olóyè Dr. Sunday Adéyẹmọ Igboho ṣá. Kọ́lọ̀ ń jẹ́ ká rí bàbá pẹ́. Mo kí gbogbo àwọn staff wa ní ẹgbẹ́ ìrù ẹkùn kò ṣe fi ajá lọ́wọ́ àbí ìrù ẹkùn tí olóyè Adéyẹmọ Igboho ṣá tó dá sílẹ̀. Mo kí gbogbo àwọn tí wọ́n jẹ́ coordinator tó olóyè gbé kalẹ̀ pé kọjọ máa ṣe. Ẹgbẹ́ náà ní dàrú kò ní fọ́. Ẹgbẹ́ náà máa gbòòrò sí ni. We have about 80,000 volunteers. Fún wọn lówó. Fún wọn ní kankan ju pé wọ́n gbà fún olóyè Igboho. Ẹgbẹ́ náà dẹ̀ ni wá dàrú. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ wọnú ẹgbẹ́ náà láti fẹ́ dàrú àwọn onílẹ̀ wá da àárín yín rú, wá da mọ̀lẹ́bí yín rú. Gbogbo nǹkan tí ẹ bá ní pátá ló máa dàrú mọ́ yín lọ́wọ́. Gbogbo ẹni tó bá ń gbìyànjú pé n tí olóyè dá sílẹ̀ gbogbo ẹ̀ pátá tí a fẹ́ fi ṣe ààbò níwọ̀nba tí agbára wa ká, ẹ̀yin wá fi wọnú ẹ̀, ẹ fi wá fi àgàbàǹgebè tí Yorùbá yẹn right, ẹ fi wá penetrate, ẹ fi wá wo kí ló ń ṣe láti lè lọ mú fún àwọn ọ̀tálẹ̀ Yorùbá. Gbogbo ẹni bẹ́ẹ̀ ẹ máa yọ̀, ẹ máa ṣubú, nítorí pé inú kan tí olóyè fi gbé ìrù ẹkùn kalẹ̀ láti fi sọ̀pọ́ọ̀tì President Tinubu, pàápàá jùlọ láti fi sọ̀pọ́ọ̀tì gbogbo ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn OPC New Era, torí nígbà tí mò ń fọ́lò olóyè tí wọ́n sọ̀rọ̀ ìyẹn ní ìjọ Bariga, ẹ ṣé gan-an ẹ̀yin tẹ́ fún wa ní gift lórí. Mo tẹ̀rí pé àwọn tó ń ṣe wedding lénìí, àwọn tó ń fún wọn ní gift tó pọ̀ jù, gbogbo wọn náà lọ dé láti Amẹ́ríkà. Báwa bá wá jókòó bí ta ní káwọn èèyàn sọ̀pọ́ọ̀tì wa, wá máa béèrè pé kí la fẹ́ fi sọ̀pọ́ọ̀tì ṣe, torí pé kò yí ọ̀pọ̀lọpọ̀ pé owó la fi ń ṣe iṣẹ́. Bá dúpẹ́ fọ́lọ́run, gbogbo ohun tí ọmọ náà tó ń ṣe lénìí níyàwó, Ọlọ́run á bá wa fi àlùbáríkà sí. Àárí adùn níbẹ̀, láìpẹ́ láìjìnà ọmọ lálùbáríkà láàrin òun àti ìyàwó ẹ̀ àjẹyọ. Kò ń ṣe gbogbo èèyàn náà ló máa láǹfààní tóun níyẹn. Ìyẹn làwa ṣe ń jáde báyìí kí gbogbo àǹfààní kó lè wà fún gbogbo ọmọ Yorùbá, kó dẹ̀ wà fún àwọn ìyà tó kù náà. Nítorí pé kò ń ṣe gbogbo wa ni a máa ní access láti lè dàbí arákùnrin àbúrò wa tó ń ṣèyàwó ìyẹn lénìí títí di àná, tí mo mọ̀ pé yóò dà pé fàájì ṣì ń lọ ní ibi tí wọ́n ti ń ṣe lọ́hùn. But in tèmi mọ̀ ni pé ní a bá put gbogbo in tó jẹ́ kó wà in place, probability pé èmi àtẹ̀yìn à ní access good health care, à ní access security, irú òun nísìn kò likely pé Fúlàní máa jí gbé, torí kò ní rìnrìn gbèrègbèrè débi pé Fúlàní máa jí gbé. Èkó ló ń gbé. Mo mọ̀ bóyá ọmọ Èkó láwọn ìyẹ́ ẹ̀ àbí bàbá ẹ̀, gbogbo àwọn tó bá ń sọ pé ọmọ Èkó láwọn, gbogbo wa náà la wá láti ìlú kan. Èkó kọ̀ jẹ́ center tí gbogbo ọmọ Yorùbá máa ti ń pàdé, even though pa mọ̀ pé Ilé Ifẹ̀ òun náà ni orísun gbogbo wa. So irú òun báyìí nísìn ó ní ọ̀pọ̀lọpọ̀ security, kò ní dárìn. So probability pé Fúlàní máa jí gbé is a very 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 okay. Bàbá ẹ̀ Ìkòròdú, màmí ọmọ Abẹ́òkúta, yẹ̀sẹ̀ rí ní tàǹsán nísìn. Bó bá fẹ́ lọ Abẹ́òkúta nísìn, security ẹ bá mi tán kíni kí n má lọ mo ìrántí kóòdù yẹn ni ilé fi ṣe Instagram then mo ní ìdòmí kan sọmọ alẹ́ gbóhùn sókè pé kíni ẹ̀ ti ń jiná díẹ̀díẹ̀ lẹ́sẹ̀ kúṣẹ́. Then ma ní iPad yẹn kí n fẹ́ fi wọ bá mú kíni bọ́tù yẹn kí n fi lift ilé sókè kí n lè fi ṣe Instagram. Àbọ̀wọ̀ yẹn wa tí a jọ ń sọ̀rọ̀ lálẹ́, ṣẹ́yìn rò pé Fúlàní lè jí bọ̀bọ̀ yẹn gbé, ìyẹn àbúrò wa yẹn? Ọlọ́run ti fọwọ́ ẹ̀ sókè, kò dẹ̀ sẹ́ni tó lè fà wá sílẹ̀. Wọ́n ní ìntẹ́ Ọlọ́run bá ti má bínú ẹ̀, kò ṣe má bínú. Ẹ̀mọ́ tí mò ń sọ tó ń ṣe ìyàwó pẹ̀lú ìyàwó ẹ̀ tó ń ṣe content streamer the best in Africa, má bínú ẹ̀ o, má bínú ẹ̀. But ìyàtọ̀ tèmi fẹ́ ni pé mo fẹ́ kí ọba Elédùmarè kó bless ìwọ náà látara system tó máa ṣiṣẹ́. Mo fẹ́ kí ọba Elédùmarè kó bless ẹ̀yin náà, kí ẹ̀yin náà lè rí ọwọ́ mú. Okay. Mo fẹ́ kí ẹ̀yin náà rí ọwọ́ mú. Àbúrò mo yé nísìn. Mo fẹ́ kí ẹ̀yin náà, irú òun nísìn ó ti lọ London pẹ̀lú ìyàwó ẹ̀, so tó bá nídìí ó ti láǹfààní àti lọ London, ó lówó lọ́wọ́, kò sí tí kò láǹfààní sí. Oríṣiríṣi nǹkan lọ́dẹ̀ ti fún ní wedding ẹ̀ ní èní tí a ti gbọ́, ẹni tó fún nílé, ẹni tó fún ní mọ́tò, ẹni tó fún lówó. Bó ṣe bẹ́ẹ̀ náà lórí fún gbogbo àwọn tó ń bẹ níbi tí bàbá ẹ̀ ti jáde ní Ìkòròdú àbí ibi tí ìyá ẹ̀ ti jáde ní Abẹ́òkúta. This is
ibi táwa ti yàtọ̀ nìyẹn. Àwa ń jà fún gbogbo èèyàn ni. Olóyè nísìnyí Fúlàní ò lè dá dúró, Fúlàní ò lè jí gbé. Mo kí Ọlákúnlé Òṣègùn ni. There are differences between ẹni tọ́lọ́run bùkún fún àti àwa tí a ṣì ń bẹ Ọlọ́run, but a fẹ́ kí system ṣiṣẹ́ kí a lè jàǹfààní lórí ẹ̀. Because when the system is fully working, we will all have a big benefit from it. But when you have a system tí ó kù díẹ̀ káàtó táwọn òyìnbó ti tọwọ́ bọ̀ for a very long time, then it is important that we continue to speak out. And lára ká máa sọ̀rọ̀ yẹn, a gbọ́dọ̀ fi làákàyè, torí pé a ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ síta fún ọdún 6. A dẹ̀ ti ń sọ̀rọ̀ kó tó di pé a bẹ̀rẹ̀ Yorùbá Nation campaign tàgbé dání. A dẹ̀ ṣì máa sọ̀rọ̀ for good governance for our people. I am comfortable in my little, kò ń ṣe pàwọ́ náà ní púpọ̀, but within the cut your coat according to your size, I am comfortable. But ṣé bẹ́ẹ̀ ni millions of Yorùbá people ṣáwọn náà wà comfortable lálẹ́ yìí? Ṣé ẹni tó lọ sùn lálẹ́ yìí táwọn ọmọ ẹ̀ wà nínú ilé, ṣé ó róúnjẹ fún wọn jẹ kó tó lọ sùn? Ṣé bínú bá múyàn lóru yìí, ṣéyàn lè ní access sí good health care? Because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí a bá ń sọ̀rọ̀ pé a fẹ́ Fúlàní, kò ń sọ̀rọ̀ Fúlàní nìkan ni problem tó ń ṣe wá, in tó ń ṣe wá pọ̀ gan. But ìyẹn là ń focus lé púpọ̀ látara pé ìyẹn ni ó ní a bit of more impact. But let's look at the topic again. Yorùbá land first. Ilẹ̀ Yorùbá òun ló kọ́kọ́ gbọ́dọ̀ jẹ́ priority wa, the southwest of Nigeria. Mo kí Akinsure Ezekiel. The Yoruba land, the southwest of Nigeria, must be our top security, our best place that we can sleep and wake up and we can see a brighter future. But having a brighter future is not just not talking alone. A gbọ́dọ̀ continue to check the toes of àwọn tó ń darí wa. Torí from the federal, gbogbo 36 states ní Baba Tinubu ni wọ́n take care. Àti Nigeria security, even though we can see the impact of insecurity. Torí pé ní ó ti dìjẹ́ta nísìn tí àwọn terrorist tó pa àwọn sójà, ẹni tó bá lọ wọ àwọn fídíò yẹn, mo kí bàbá wa Òsẹ́ni Kẹ́hìndé, ẹ̀sùn kan abiyamọ, bí apá ṣe já síta, bí ẹsẹ̀ ṣe já síta. Kò sí country tó ní security threat. Bí ṣe ń bá yín sọ̀rọ̀, as of today, security threat UK kò tí drop níbi tí mo sọ̀rọ̀ sí níjọ́ tí mo sọ̀rọ̀ last. And I think I can go straight and quickly check that níbo ni security level wa wà. Because ṣe làwọn èèyàn tí wọ́n bá farabalẹ̀ gbọ́ ètò wa. This is a different platform completely from our platform. I always say it. Kò ń ṣe pé a fi ń boost international platform ni. So we are not just bringing the country tape Nigeria down. We compare it as much as possible. Kí ni UK security level lálẹ́? What is the security threat level? As of today, 2nd of August. Mo ti sọ tẹ́lẹ̀ rí, mo ní 5 security threat lá ní UK. Márùn-ún náà ni. The UK terrorism threat level is substantial. Mo kí yàwá Yèyéléwà Lábísí. Substantial mean an attack is likely. So that means maybe in the UK, I am at risk of being attacked by terrorists. Àfikọ́lọ́ ọ̀bẹ Elédùmarè kó jẹ́ ká má rí jàmbá yẹn. Torí tó bá dé, ẹni tó mọ̀ ń pa ẹ̀ á faragbá. And this is why you need to work to make sure that nothing of such happen. Because ìgbà tó bá attack èèyàn, nobody will know. Ìgbà tó bá máa pààyàn, torí àwọn blood sucker làwọn, àwọn láìkan máa mẹ̀jẹ̀ ni wọ́n, àwọn tó bá ń pààyàn, àwọn ò care. They can take you out and they don't care because as far as they're concerned, àṣepọ̀. Ẹ wo gbogbo èèyàn tó ti ń pa nínú Nàìjíríà látijọ́ tí àwọn terrorists tó ti ń operate. Ṣé mo pa àdí àìtí dínkù? So àṣepọ̀. This level is set by the Joint Terrorism Analysis Center. Tó bá building kan wà tó ń pè ní MI5. Ó wà ní Vauxhall fáwọn tó bá mọ UK dáadáa. Kò London nìkan kọ́ ní UK, but inú London ló wà. Ó wà lórí Vauxhall Bridge on your right. Tó bá lọ towards Victoria. It's a very secured building. Àwọn ni wọ́n ṣe security fún gbogbo UK. MI5. Kò ń ṣe pé Nàìjíríà náà ní a similar one like that. Tá ń pè ní ṣé DSS la máa fi sọ pé tòtọ́tọ́ tiwa? No. NSA, National Security Adviser ní Ribadu. So I believe he is the one in charge of maintaining security threat. Department tí Ribadu wà yẹn, Nuru Ribadu, is the one in charge of the whole security architect of protection of lives and property under President Bola Ahmed Tinubu. Benny, there was an attack ní Nigeria. Ẹjẹ̀ ń gbé news jáde.
Borno State, there was a IED attack tó mẹ́mí àwọn sójà tó pọ̀ lọ. Mo kí ẹ̀yin wa lẹ́ǹkan sí. Once again, let us continue to be vigilant in wherever we are. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa. The situation that we found ourselves is a very, very scary one. I'm just going to give you some of the headline in the last 24 hours on some of the news coming out of Nigeria. Headline last one. One day ago, lórí the cable, troops rescue a 20-year-old woman held by Boko Haram for 5 years in Borno State. Do you know what it means to be in captivity for 5 years? Irú ẹni ẹni sìn. Wá ti bá sùn. Ìtorí ìyẹn gangan ní priority wọn fún àwọn obìnrin. Tó bá ti mọ àwọn obìnrin kọ́kọ́ rí wọn bá sùn. Ó máa ń sì fún wọn kó pa ọkùnrin dànù. But àwọn obìnrin wọ́n prefer kó maintain wọn kó máa bá wọn dáná kó dẹ̀ máa rí ìbálòpọ̀ pẹ̀lú wọn. Bá dúpẹ́ pé ẹni rí rescue gbà. Channels Television, troops foil adoption attempt in Borno State, rescue 31 people. Punch, ISWAP finance chief's wife, son, surrender in Borno State. Do you know that? Do you hear that news? ISWAP. Sherry, there are different categories of terrorists around the world. Nigeria. And they are doing everything, not just to destroy the current government administration, but to make our lives very, very difficult to live. They are making our lives difficult. And the reason for that is because their agenda is to Islamize this country. Their agenda is to take your land. Their agenda is to make sure that you will not have Western education. What's the problem with illegal? And we need people like that to continue advocating out, to tell I want to share Islam. I was born as a Muslim. We destroy how does that concern you? Daily Post, COS order tight security in Borno amid terrorist threat. Vanguard, OPHK, troops foil terrorist adoption attempt 31. 9 hours ago, TVC, troop arrest 6 suspected ISWAP collaborators. Shari Nigeria, Ọlọ́run kó wà pẹ̀lú President Bola Ahmed Tinubu. Mo kí bàbá wa Kẹ́hìndé Salami. Kọ́lọ́njọ nínú ọlẹ́ kó wà pẹ̀lú President Tinubu. Whether you hate him, whether you like him, whether you agree with him or not. Tí àwọn Talawi tó bá lọ gbàjọba àbí tó bá lọ invade wájú bó ṣe yẹ lọ, it will be a disaster and a collateral damage for every single one of us. Troops foil a terrorist plot to adopt 31 travelers in Borno State. So that means pé èmi nísìnyí mo kò lè gbé mọ́tò nísìnyí kí n sáré ṣeré lọ sí Borno State. Nígbà tí wọ́n forí èèyàn lọ gbà pa. These are the dangers that we are living in today's world, especially in Africa and Nigeria. A lot of àwọn òyìnbó mọ̀ pé Africa is a big continent of its own. Very, very ignorant people, most of them. Well, more be Africa ṣe, they're very, very ignorant. But Shama blame on it. The lies that have been told for many decades. Borno youth leader Kaidama arraigned on terrorism charges after the DSS arrest, pleads not guilty. These are things that have happened within 24 hours. I want news to Jade. Now, 17 hours ago, Hon Angunya is a very good platform that talks a lot on security as well. Borno IDP caught between terrorists and troops route. Terrorist supply, wanted soldier arrested in Borno fleeing to Cameroon. Terrorist supply, ẹni tó ń supply omi ni, petrol ni, oúnjẹ ni, ogun ni fáwọn terrorist. Was a wanted Nigerian soldier. Ó wá fi sá wọnú Cameroon. Ọwọ́ wá tẹ̀. You can see that we are living in danger. Lóòótọ́ tí wọ́n bá ń wo tó ń lọ lórí social media nísìn pẹ̀lú wedding tó ń lọ tàbúrò wa yẹn, ṣe mọ̀ pé yàn fẹ́ lè sọ pé kankan ṣẹlẹ̀ Nàìjíríà, but mẹ́wàá ń ṣẹlẹ̀ Nàìjíríà. Mẹ́wàá ó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Ní Ogun State lẹ́gbẹ̀ẹ́ wa níbí báyìí, mo sọ nínú broadcast àṣẹ about few hours ago. Àṣìwáyọ̀ márùn-ún nísìn ẹṣẹ́ gan-an gifters.
èèyàn bíi 5 ẹ ṣe gan ni Yorùbá bad boy ẹ ṣe gan ni sà kò ní tán níbẹ̀ gbogbo ìtẹ́ ìnáwó sí wa. ṣé mo kò tí yàn bá ń wo gbogbo àwọn Jeep àwọn Lamborghini àwọn mọ́tò tó kó lọ sí wedding yẹn ṣe ni àtẹ̀rò pé bẹ́ẹ̀ ni gbogbo Nàìjíríà ṣe rí bó ṣe rí náà nìyẹn ní anywhere in the world. àwọn kan wà Ọlọ́run máa bless wọn débi pé burújí owó tó wà lọ́wọ́ wọn a máa rò pé wọ́n gbé cocaine ní wọ́n rẹ̀ gbé cocaine, especially with the new kind of technology that we are using today. irú àbúrò wa yẹn nísìn advantage to take ni pé platform tó fi ń sọ̀rọ̀ Ọlọ́run fún ṣe ó dẹ̀ blow, but in tèmi sọ ni pé ṣé gbogbo Yorùbá tó wà ní same age náà ló máa blow bẹ́ẹ̀ kò possible láíláí, but we need a system where you can be able to live according to your code, kò ní access to quality life, security, healthcare, economy tó ń ṣiṣẹ́. torí pé bójókòó sórí mo kí ẹ easy dollar ẹ̀gbọ́n mi dáadáa gbogbo America ní Miami, bójókòó sórí TikTok bó pariwo títí ẹ ṣe gan ni Yorùbá bad boy bóyá wàá rí in a month bóyá $50 bọ́sọ̀ mọ̀ pé tó bá ní good business tó ń ṣe tó ń tajà lórí TikTok tó yẹ pé bí nǹkan tó ń produce nínú Ondo state, bí nǹkan tí òun manufacture lẹ́kìtì state, bóyá nǹkan tí òun rán ní Ọ̀yọ́ state, bóyá nǹkan tó ń ṣe lẹ́kọ̀ọ́ state, kódà bó jẹ́ pé services lásán ló bá ń tà, ṣé mọ̀ pé ó lè wà nínú building tó máa rent tó dẹ̀ máa supply services fún wọn ní anywhere in the world, but you need the enabling system tó máa kọ́kọ́ allow ẹ kó lè ṣerú ẹ̀. But when you don't have that kind of system, then how do you want to project your skills? Owajo sorry TikTok. Unufida be brother. I don't want to mention his name, but Ementimon saw the highest TikToker in Africa. Don't share yawo pẹ̀lú ìyàwó. Ìwọ náà wá ní call on blow me bí brother wa yẹn irọ́ ló pa. Àkọlé wà fún gbogbo wa. Ìyẹn ni ìjọba ṣe gbọ́dọ̀ ṣiṣẹ́ kó work kí gbogbo wa kí a lè rí tiwa mú nínú ẹ̀. Níwọ̀n bá tí a bá lè rí mú. Poverty wà ní UK, má jẹ́ kẹ́ni kankan tán ẹ̀. Poverty wà ní America. Nígbà tí troops arrested suspected foreign terrorists in Borno state. Do you know the meaning of foreign? Àwọn èèyàn tún ṣọmọ Nàìjíríà. Wọ́n wá ń fi Nàìjíríà ṣe base. Wanted Boko Haram spy arrested over link to terrorist attack in Borno state. This is the country táwa náà lẹ́ni. This is the problem tó fi gbé wọnú Yorùbá land tó ń pè ní southwest of Nigeria. And like I said, let's go back to the UK. Mo sọ threat level scale. Any low, any moderate, any substantial, any severe, any critical. Ní UK tèmi ń gbé tí mo dẹ̀ máa padà sí lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà. There is probability, there is 99.9% probability that I could be anywhere if the government is not in the good position to make sure it doesn't happen and we can be attacked. I could be anywhere because ẹni tó fẹ́ attack èèyàn kò sọ pé ibi báyìí ló ti fẹ́ attack. Bí orí mọ́tò èlò ti máa attack ni, bí ẹnu underground station ni, bí Premier League ti padà ní sẹ́wọ́n pé Tottenham ló win ọ̀nà Chelsea yẹn mọ́ Chelsea má bínú. But the MI5 wọ́ to make sure pé sẹ́ kò ní ṣẹlẹ̀. Kò ń ṣe pé President Tinubu náà wọ́n sùn. But the Nigerian military is infiltrated a lot based on the previous administration. Okay, you disagree with me? Ẹ jẹ́ ká gbé kan náà news yẹn jáde. Ìtọ́nú sálọ sí Cameroon òun ni mo fẹ́ lọ mú jáde. Ẹ jẹ́ ká lọ sí Punch 5 days ago ní news yìí. Ṣé mo pé bí tẹ́bí ti ń pa wá tí yà ń jẹ wá kò ń ṣe gbogbo ènìyàn ń jẹ ọmọ kan ń lo èdè yẹn. Ẹlẹ́mìí tó ní bí ń pa àwọn yẹn nísìn ẹ̀yin diaspora ó wà ní beer parlour nísìn bóyá ìgò méjì àti pepper soup adẹ́gbọ̀mọ kan wọn ní hòtẹ́ẹ̀lì alùmọ́lẹ̀ tó bá dàbá máa lọ lálọ́ báyàwó ẹ̀ tó bá dẹ̀ bẹ́yìn sọ̀rọ̀ láàárọ̀ ní bí ń pa àwọn. Nigeria is still a country. If not, let me not even use Nigeria. Ilẹ̀ Yorùbá is still a place that àwọn èèyàn máa ń ṣàánú èèyàn. Díjú débẹ̀ tó yẹn. But poverty tó wà nínú Lagos State náà kò ń ṣe kékeré. Because mo rí mọ́tò kan tó fẹ́ crush ìkan àwọn guest àwọn brother mi tó ń ṣèyàwó. Ọ̀ráìsà. Èèyàn lè ní àwọn tó jẹ́ celebrity tí èèyàn like gan. Wọ́n pọ̀ ní UK. Láìpẹ́ yìí, summer ẹ tó bá wá ìtorí pé mo ò ní time wọ́n ṣe event kan ní Tottenham láìpẹ́ yìí àwọn boys yẹn àwọn people yẹn mo ń bọ̀ máa story eléyìí the Korean ó dà pé South Korea làwọn boys yẹn wọ́n máa ń kọrin ní South Korea artist London Tottenham mo fi lọ mórúkọ wọn jáde kẹ wá wo báwọn èèyàn ṣe ń kú fún wọn àwọn young people wọ́n pè wọ́n ní the South Korean K-pop legend ẹ bèrè pé lónìí tíkẹ́ẹ̀tì àwọn èèyàn fi wọlé
mo fẹ́ lọ wo image wọn bí a máa rí image àwọn people yẹn group ni wọ́n báyìí tẹ́ bá rí báwọn èèyàn ṣe fẹ́ mo máa rí ilé ìríkẹ́ mo bọ̀. South Korean K-pop legend Big Bang will perform at Tottenham Stadium in London. Kò tẹ̀ ń ṣàn kò ń ṣe léyìí group làwọn yẹn báyìí eléyìí tẹ̀tùkọ́ eléyìí tí mo ń ká ikọ́ this one is a different one but these are young artists but èmi ò ríyàn kankan tó wá ń ní ẹ fún mi lówó ẹ fún mi ní pounds ẹ fún mi ní dollar ibi tí mo fẹ́ lóun gangan bẹ́ẹ̀ nìyẹn so gbogbo àwọn celebrity wa tó lọ sí wedding yẹn akọ̀lẹ̀ máa wish wọn we love you but kẹ́wàá máa tọrọ owó lọ́wọ́ wọn kí lè tọrọ owó lọ́wọ́ wọn fún poverty ni ìyà ti mú anybody pa. You can appreciate them for what they are doing just like we have been appreciated as well níwọ̀n bá tí àwa náà wà lórí social media but kó wá di pé èèyàn rí mi nísìnyí wá ní kí n fún un lówó why is mo ṣe gbọ́dọ̀ fún ẹ lówó it's the same thing ó ń ṣẹlẹ̀ sáwa àwa náà the people expect that a gbọ́dọ̀ fún àwọn lówó or a gbọ́dọ̀ send owó sáwọn why must I send money to you ṣé mi ni government ni ṣé mi ni president Tinubu ni ṣé mi ni state governor ni tí wọn náà bá níṣẹ́ lọ́wọ́ tó bá wà òkè ìwọ́gun lẹ́ẹ̀kọ́ máa fáwọn lówó torí iṣẹ́ táwa gbé dání nísìn iṣẹ́ tó ń ṣiṣẹ́ kékeré ni aago 2 ló fi lọ lò nísìn àtúntò jáde báyìí nísìn kẹ́kọ̀ọ́ fi appreciate wa pé àwọn tó ń fún wa lówó yẹn tẹ́yìn rí yẹn wọ́n fi appreciate wa ni torí ẹlòmíì ò lè ṣe ìtagbé dání ẹlòmíì rí pé is a risk ẹlòmíì rí pé ó dà kákọ̀ fi ọwọ́ sí Koiki ó yá mo send 10,000 sí ẹ mo send 50 pounds sí ẹ it's just to appreciate but ní Nàìjíríà is the poverty level ló ń jẹ́ kí àwọn èèyàn máa sáré lọ bá celebrity pé mo rí òyìnbó tí ó wá sí wedding yẹn tó ń dáwó but àwọn tẹ̀mí rí tí wọ́n wá sí Tottenham ticket kankan was £150 mo dẹ̀ pàdé àwọn young girls méjì kan wọ́n ní 2 days ẹ̀ làwọn rà ó jẹ́ £300 èmi tẹ̀ ń bẹ̀rẹ̀ pé sọ discount wọ́n ní no but if we are all okay nílẹ̀ Yorùbá I expect tá a bá fi elevate àwọn èèyàn wa ó jẹ́ kí gbogbo àwọn governors wa kọ́ wọnú state wọn kọ́ dẹ̀ máa sọ pé within 4 years táwọn máa lò nínú state àwọn fi sọ yín di olówó ó dà bá àwọn èèyàn gbọ́ mi mọ́ ẹ̀wọ̀n kì í ti bá ń sọ̀rọ̀ táwọn èèyàn bá comment á jẹ́ pé ẹ̀gbọ́n mi mọ́ nìyẹn bí ọ̀rọ̀ ti bá ń sọ yẹn tó bá dẹ̀ make sense your governors or our governors kí n lò bẹ́ẹ̀ their task is to make sure that in 4 years táwọn kọ́kọ́ fi lò àbí 8 years táwọn máa lò they must be able to tell us the percentage of how many people in their state tó máa di millionaire that is what they should do. Eshegon AY Eshegon Mr. Martin when I'm here you want to be a governor okay èèyàn mélòó ló máa dolówó Eshegon ìyá mi kẹ́mi èèyàn mélòó lẹ fẹ́ sọ di olówó kò ń ṣe àwọn tí ẹjọ́ ń ṣe ẹgbẹ́ yẹn tí wọ́n bá yín ṣe karamasiki pé ẹ di governor àwọn yẹn kọ́ là ń sọ nísìn those are your loyalists those are the people that stood with you but now tẹ́tí di governor how many people lẹ máa sọ di millionaire kẹ́ tó kúrò mo kí bàbá wa lẹ́kìtì bàbá dáadáa irú nípa máa ń jà gan bàbá yẹn tí ẹ báyìí kì í tún lọ sí bàbá yẹn mo ti sọ̀rọ̀ bàbá yẹn mo ní bàbá yẹn ti fa bàbá kan ní ó ti fa bàbá yẹn ní ó ti fa lẹ́pọ̀n ẹ má bínú fọ́rọ̀ èdè tí mò ń sọ bàbá Èkìtì èmi ẹ̀ yí bó ṣe wà yẹn èyí tó ń pò pẹ̀lú àwọn pípù yẹn òun àti sísítà mi yẹn mò ń wo program mi sísítà mi yẹn ìyẹn wà lọ́sùn òun àti bàbá Èkìtì tó dà pé omi kan náà lọ́jọ́ mu wọ́n ti fa máa yẹn wọ́n ti fa nífàkúfà àwọn yẹn náà dẹ̀ ní dákẹ́ tó bá yẹ pé wọ́n dákẹ́ ni bàbá Èkìtì náà máa slow down pẹ̀lú sísítà mi tó wà ní Ọ̀ṣun yẹn ẹ ti mọ sísítà mi tí mo sọ yẹn ó lọ kí olóyè ní last week mo ṣẹ̀wó fídíò sísítà mi yẹn tán mo ń fún wọn ìyàwó mi mo like sísítà mi yẹn gan ó ní gbogbo ẹ̀yin tọ́ọ̀gì tẹ́ ń ṣe tọ́ọ̀gì ó yẹ kó kó sínú ìrù ẹkùn ni bàbá wọn fẹ́ tọ́ọ̀gì nínú ìrù ẹkùn ẹ jẹ́ ká padà sórí tá à ń sọ lọ mo kí bàbá lẹ́kìtì àfojúpa yín rẹ mo ní kí ni mo sọ lọ mo ní state wa kọ̀ọ̀kan kí làwọn gọ́fìnà wa máa ṣe láti sọ wá di olówó kátẹ̀ tó wá máa sọ̀rọ̀ bàbá Tinubu lókè ọ̀nà wo ló máa gbà kí ló máa put in place tí gbogbo wa máa fi di olówó ṣé mọ̀ pé nígbà kan àwọn èèyàn máa ń send owó lọ bá àwọn èèyàn nílùú òyìnbó tí àwọn tó wà nílùú òyìnbó ń struggle ni ìyàtọ̀ kan ni pé exchange rate ló ń jẹ́ ká máa feel pé àwa okay I'll give an example now alẹ́ TikTok mi tẹ́ ń wò yìí ó fún mi ní £5 ìyẹn máa ń wọ́n dà táwọn èèyàn máa ń àwọn rówó lórí TikTok máa ń ìbùdó ẹni tí ń rówó lórí TikTok èmi ò rówó lórí TikTok àwọn tó lọ́n bùkún fún òun irú brọ́dà wa tí mò ń sọ yẹn tó ń ṣèyàwó Ọlọ́run burújí ni Ọlọ́run ló bùkún fún òun but àwa nísìnyí àwa kàn pariwo lórí social media àwọn yẹn máa rò pa lówó lọ́wọ́ but àwa ń gbìyànjú pé kí ilẹ̀ káàárọ̀ òjíire kó má dàrú kó má bàjẹ́ káwọn àjòjì kó má sọ wá di ẹranko bíi tiwọn because animals làwọn they are bloody animals àwa ń gbé ìyá mi kan fọ́tò ológun jà mo ti kíyín títí ẹ ṣé gan ni màmá dáadáa I love her so much wọ́n wà ń bẹ̀ nígbà tá alájà kú wọ́n tún yọjú wọ́n ṣẹ̀tọ̀ wọ́n ṣẹ̀yìn gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀ tẹ́ fi mí sílẹ̀
torí pé bí mo ṣe sọ trip tí mo wá alájà lọ yẹ kó ra tíkẹ́ẹ̀tì but mo gbìyànjú lọ́bẹ̀ Elédùmarè máa rí olóyè ní ọ̀sẹ̀ tá a fẹ́ rí ìmúdọ́dọ̀ olóyè nìbàdàn. ẹ jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tí mò ń sọ mo ní state wa kankan irú state wa tí ìyàwó Comfort Ológunjà ti jáde l'Ondo state kí ni gọ́vnọ̀ tí ó jẹ́ tó Ondo state máa bá wa ṣe kí a di olówó èèyàn mélòó ló máa di millionaire within the 4 years kò síbi tí pàdípàdé ò sí ó wà l'Amẹ́ríkà ó wà ní UK àwọn tó bá sponsor government wọlé wọ́n máa take àwọn yẹn kọ́ ni mò ń sọ aráàlú àyín mẹ̀kúnnù àwa mẹ̀kúnnù ní Èkìtì lọ́dọ̀ àwọn bàbá lẹ́kìtì bàbá wa gómìnà ọlọ́lá wa níbẹ̀ èèyàn mélòó ló máa bá wa fà sókè tó máa di olówó nítorí tá a bá fàyàn 10 sókè tó di olówó àwọn náà máa dá iléeṣẹ́ sílẹ̀ iléeṣẹ́ laundry ní iléeṣẹ́ búrẹ́dì ní iléeṣẹ́ coffee ní iléeṣẹ́ this ní iléeṣẹ́ that ní ó bẹ̀rẹ̀ sí di channel of more jobs because nígbà tí gọ́vnà bá nóda kóhun tó lọ èèyàn 100 òun máa guarantee pé they will be fully equipped and they will be able to sustain themselves and another 10 people because báwo la ṣe fẹ́ yọ poverty kúrò nílẹ̀ wa láàrẹ̀ náà iṣẹ́ security tá à ń bá lọ yìí nǹkan fẹ́ padà sórí Nigerian soldier tó ń supply àwọn agbésùmọ̀mí tó wá ń ṣe jàǹbá nílẹ̀ Yorùbá tó ń ṣe jàǹbá nílẹ̀ North tó ń ṣe jàǹbá ní Middle Belt tó ń ṣe jàǹbá ní South East tí mo wá ń béèrè ní program tí mo ṣe lọ́sàn-án pé kí lẹ̀ ṣe wa fún Fúlàní kí la ṣe fún wọn ẹ jẹ́ káka tabatẹ̀ lójú arákùnrin ìyá mọ̀ pé Fúlàní parako ni ṣe lójú ẹ̀ ṣe rí dáadáa ṣe iná rí ó wá fi sá lọ sí Cameroon Punch newspaper ni mo ti fi ka ilé ìtẹ́ má bá ní iléeṣẹ́ Koiki Media òun ló make it up mo kí gbogbo ẹ̀yin silent listeners mo níbi tí Ìgbòho bá tòsí ni mo bá tòsí mo dẹ̀ dúpẹ́ pé a lọ rí bàbá Akíntóyè lánàá bàbá Akíntóyè ò dẹ̀ sọ̀rọ̀ òdì sí President Tinubu torí bàbá Akíntóyè gbé ní Benin for many years àwọn náà ti padà sílé nísìn Ìgbòho ti padà sílé la ṣe ń rí Ìgbòho lò cases táwọn èèyàn dẹ̀ ń gbé wá bá wa kódà brother wa kan gbé case kan wá nísìn tí bá dé Ìbàdàn ni máa lọ narrate fún lóye kò mú tẹ̀ tí understand bí case yẹn bó lóye ṣe fẹ́ bá yanjú ẹ̀ ọ̀rọ̀ lẹ̀ ní Nàìjíríà nílẹ̀ Yorùbá yìí kò máa ń ṣe nǹkan kékeré kẹ ọlọ́mọ máa mú wa brother yẹn ẹsẹ̀ méjèèjì wọ́n ti gé mo wo fídíò tó sẹ́ndì sí mi ní orí WhatsApp mi àyà tèmi gan já lórí ọ̀rọ̀ ilẹ̀ kí ló le tó yìí tá à ń para wa lórí ọ̀rọ̀ ilẹ̀ ẹsẹ̀ méjèèjì ni mò ń sọ ẹni tó lẹ́sẹ̀ tẹ́lẹ̀ tó wá dẹni tó lẹ́sẹ̀ mọ́ wọ́n ti gé ẹsẹ̀ yẹn débi orúkún báyìí wọ́n ti gé torí àwọn tó lọ attack ẹ̀ wọ́n yìnbọn fún so eventually wọ́n láti gé ẹsẹ̀ yẹn he still alive lórí ọ̀rọ̀ ilẹ̀ ni o ti send message sí mi ládọ́dọ̀ olóyè ma present case yẹn mo mọ̀ tó lóyè máa ṣe sí o olóyè kan ni governor olóyè kan ni chairman mélòó lolóyè fi yanjú léni nísìn ó ti dànù báyìí nísìn lára àwọn tí wọ́n jí gbé ní Ogun State ìyá ọmọ kan ti lọ sọ́dọ̀ olóyè ó ti lọ sunkún bọ́ olóyè dó èmi ti fún olóyè ní information yẹn pẹ̀lú nọ́mbà táwọn agbésùmọ̀mí lórí burúkú yìí mo ti fún olóyè ní ìjọ tí wọ́n ti send sí mi àwọn tó fún mi ní information yẹn so we are living in fear in Yoruba land today Ayomi Kudamiju Oṣegan ni brother mi Nigerians are not ready for freedom I've come to that conclusion ó tó jọ mẹ́ta brother mi mo kí African Confidential náà now ẹ jẹ́ ká ka story àbí article yìí torí kò ń ṣe story terrorist supply màá try láti ṣe àyàngbéfọ̀ ẹ̀ terrorist supply ẹni tó ń supply àwọn agbésùnmọ̀mí ní nǹkan ìyẹn lolóyè ṣe ń sọ fún ẹ̀yàn ọmọ Yorùbá ní gbogbo state wa tẹ́ bá wà involved níbi pé ẹ ń fi àwọn èèyàn wa ẹ fi ń ta kàlùkàlù pẹ̀lú àwọn agbésùnmọ̀mí ilẹ̀ máa yọyún torí pé I don't want to believe but I think it is already something we must be able to be frankly said that àwọn Yorùbá kọ̀ọ̀kan wà involved around terrorism in Nigeria in the southwest ẹ ṣe gan ni remember me there are some Yoruba people tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn arábí tí operation wọn fi work I will come to that conclusion now ṣe àmọ́ pé tẹ́lẹ̀ I'm really coming to that conclusion but a bá fẹ́ sọ̀títọ́ ọ̀rọ̀ fúnra wa àwọn Yorùbá kọ̀ọ̀kan wọ́n wà involved in supporting this agenda with the Fulani bóyá ó wá jẹ́ àwọn Yorùbá tó jẹ́ ọmọ Fulani náà ni tí wọ́n tí mo fi understand mo kí bàbá mi wàrí jìnnà dò we are already in danger Ọlọ́run tó dẹ̀ ní Ìgbòho kò ní jẹ́ kí ẹ̀mí ẹ̀ jábọ́ sí ọwọ́ ẹnì kọ̀ọ̀kan nu yín torí kò ní any reason to be involved in gbogbo tó gbé dání wàhálà gidi ni stress gidi ni èyí kan tó wá fẹ́ kó wá tako President Tinubu lórí pé ó fẹ́ bá wa ṣe wàhálà because wàhálà ni Ìgbòho ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń ṣe kékeré èyí táwọn ṣe ìbára kan sọ̀rọ̀ ni there are a lot of things that he's doing that sometimes is not something that has to come into the public domain that I know kọ́lọ̀ bá wà pẹ̀lú ẹ̀ and I can't wait to visit him next week in his house in Ibadan officially èyí tájọ́ pàdé ní Bariga yẹn kò ń ṣe official I'm going to be in his house after 5 years official I can't wait
gbogbo ilẹ̀ nígbà tí olóyè délé padà tó ń sọ pé wọ́n ṣe attack òun inú ilé ẹ̀lẹ́mí náà wà. I would have been killed in that house in July 1st 2021. That means pé àwọn onílẹ̀ tó fi ìṣọ́ ẹ̀ṣọ́ àwa kò ń ṣe pé àwọn tó pa yẹn náà ó mú wa bọ́ ṣe pa wọ́n ẹlòmíà comment á ní ẹ ṣe ẹ ti gbàgbé àdògàn àwọn ọmọ àlè báwo la ṣe máa gbàgbé àdògàn àtàlájì Fatai tèmi náà bá wà ń bẹ́ẹ̀ bí mi náà wá ti mọ́ta lúwẹ̀ lọ olúwa ti wá lọ kí ìyá mi tó lọ bí ikú yẹn ló kọ́ máa pa ìyá lúwẹ̀ dànù bọ́ ikú Yorùbá nation kan ló pa ìyá tèmi o Yorùbá nation kan ló pa ó jayé ẹ̀ tó fi kú ni and she slept in the Lord and she died in the presence of her children. I was there when she died. Ó ṣe pé wọ́n sọ fún mi. And that was the reason why tí mo ṣe lọ rí àbúrò mi lánàá òun ló tẹ̀lé mi tí mo lọ bá ní Ìkòròdú ọdún 5 lèmi àti ọtí fojú kan ra. So ẹ̀yin ọmọ pain tí bàbá Akíntóyè tó ẹ lọ wo fídíò bàbá Akíntóyè lánàá ẹ rí pé mò ń try láti control wọn ni because omi ti lé sójú bàbá yẹn ní ṣé bí bíbá ṣe máa rí lélẹ̀ ilẹ̀ Yorùbá ṣe máa rí lélẹ̀ ìyẹn la ṣe ń sọ fún àwọn gómìnà wa pé ẹ gbégbèsè bẹ́ẹ̀ ni we don't kàn ṣe gbogbo Nigerian soldier ni ó bad lóòótọ́ wọ́n ní lọ́wọ́ tó bá mú ẹ níbi tí kò dáa wá ṣe ọṣẹ́ fún ẹ but ó ti wà infiltrated láàrẹ̀ ní arákùnrin eléyìí nísìn bàbá àgbákò ni wọ́n pọ̀ bẹ́ẹ̀ o báwo lọ́ ṣe ẹ̀hún tẹ̀ clear dáadáa báyìí báwo lọ́ ṣe rí eléyìí employ sínú Nigerian soldier ta ló gbà síbi iṣẹ́ ìwé mélòó ló kà ta ló employ ẹ̀ ṣé láti sẹ́ríkì wọn ni láti ẹ̀mí àwọn ni lọ́ fún ní lẹ́tà pé kọ́ employ ẹ̀ ọmọ Yorùbá mi dẹ̀ máa ní kọ́ employ wọn ni wọ́n ní fún ní employment àìmọye àwọn sójà ọmọ Yorùbá tó ti padà nù àtàwọn èèyàn tó kù ká má wà selfish ẹ jẹ́ ká kátìkù yẹn ká tó máa tẹ̀síwájú torí mo fi pẹ́ púpọ̀ kí n kàn ṣe díẹ̀ níwọ̀nba tí bá lè ṣe lálẹ́ náà ni. The Nigerian army has confirmed the arrest of a soldier náà lélẹ̀ ẹ bá máa wojú ẹ̀ ṣe rí pé bọ́ ṣe wà nílẹ̀ Yorùbá nìyẹn àwọn ọmọ àlè Yorùbá tí wọ́n jẹ́ Fúlàní tó ti wà láàrin wa tó ń dá sùrùtù sílẹ̀ tó ń dá wàhálà sílẹ̀ àwọn agbénigbé àwọn agbésùmọ̀mí ṣe rójú ẹ̀ ẹ̀yin tẹ́ wà lórí TikTok ṣe gbogbo yín rójú ẹ̀ ẹ wo bó ṣe rí àìmọye àwọn tẹ́lẹ̀ máa ti padà nù nígbà tó ń ṣe sójà lọ́wọ́lọ́wọ́ tó kàn máa yìnbọn fún tó máa pa tó máa jù sẹ́gbẹ̀ẹ́ gbó. This is looking at him you can tell that this is a Fulani man. So àwọn tó fẹ́ gbàjọba lọ́wọ́ President Tinubu lélẹ̀ ní last year so káwa wá dákẹ́ ìtura fẹ́ kúrò ní Nàìjíríà kàmálè sọ pé President Tinubu ẹ ṣe ntí ọba Elédùmarè máa fún yín ṣe ká tètè get the hell out of this system tó ṣiṣẹ́ yìí. It can be repentance Boko Haram in Nigeria bẹ́ẹ̀ ni grammar ṣẹjẹ sáré kátíkù yẹn tán tí mo fi jẹ́ kí gbogbo wa ṣàìsùn tó pọ̀ aago méjì ti fi lọ lù lóòótọ́ àwọn kan fi gbádùn program yẹn bẹ́ẹ̀ ni we can't keep mute torí pé nǹkan táwa fẹ́ yẹn ká wá keep mute kọ́ lu Tinubu mọ́lẹ̀ ṣètò bàtà tẹ́lẹ̀ bá wà lu Tinubu mọ́lẹ̀ ṣé kò nílò èmi náà mọ́lẹ̀ ṣé tẹ́lẹ̀ bá di chief of army staff ṣé ó máa fún Ìgbòho láyè gbogbo tó ń ṣe yìí irú ẹkùn kò ṣe fajá mọ́ lọ́wọ́ irú ẹkùn kìnnìkan wá lé gbogbo wa dànù ìyẹn la ṣe kọ́kọ́ wọ́n ní this guy resemble Buhari ẹ tún wojú ẹ dáadáa ṣe bá mi rójú ẹ ká tó ka átíkù yẹn torí mo fi gbà yín lásìkò púpọ̀ bí aago 2:00 ni a máa parí ètò ìyàgò so I only have about 30 minutes. Can you see the face? This is the threat level wà ní UK but ti Nàìjíríà yìí báwo la ṣe fẹ́ níyànjú ẹ̀ tá a bá ti kọ́kọ́ fi ọ̀rọ̀ ìlú ẹkùn Àmọ̀tẹ́kùn OPC New Era àti VGN kàdé ní state police àwa bẹ̀rẹ̀ sí í ṣe the needful láti make sure pé ẹni bá fi I expect that we should have a patrol ní gbogbo highway wa tó máa lọ tó máa bọ̀ but all these things is needed and this is where our governors can say a máa sọ yín dolówó. President Tinubu sọ pé ẹ ń ṣe bridge tó make sense kí lẹ ń ṣe bridge fún ẹ ṣe inner road ẹ jẹ́ ká kátíkù yẹn torí àsìkò. The Nigerian army has confirmed the arrest of a soldier, Private Muhammad Yusuf olórúkọ Buhari, recently declared wanted for his alleged involvement in illegal supply of military equipment òyìnbó yẹn ti kọ jù to terrorists and other criminal elements. Ilé a máa jí weapon nínú barracks a máa gbé fún terrorists. This is àwọn tó fẹ́ bá Ìgbòho jà lílé yìí tẹ́yìn kan sọ pé kí ni Ìgbòho gbé dání pẹ̀lú gbogbo àwọn ọmọ ìwé ẹkùn because these are the people that want to fight us. This is why we are saying that kíyàn kan máa wá sọ pé kí ni Ìgbòho ń ṣe content ó ń ṣe kíníkan kò ń ṣe mọ́fì lélẹ̀. This is a real life scenario. Nígbà tí sójà Nigeria military bá sọ fún wa pé eléyìí àwọn tí ń wá tipẹ́ mélòó bẹ́ẹ̀ tó ń wá bẹ́ẹ̀ táwọn ọmọ ibi tó wà tó ń supply wọn tó ń fi helicopter já wálẹ̀ tó ń fi títì gbé wá tó ń fi mọ́tò gbé wá tó ń fi truck tó ń fi kó gbogbo ẹ̀ wọlé. Ṣẹ̀dẹ̀ mọ̀ fáwọn lọ di port authority mọ̀ for a very long time kó tó di pé President Tinubu bẹ̀rẹ̀ sí ń ṣe adjustment ẹ̀ nísìn. Ẹ ṣe gan ni Mr. Ọlọ́runwájú. Ṣé mọ̀ fáwọn lọ wà ní port tó fi ń kó nǹkan wọlé ṣé mọ̀ pé almost àwọn ọmọ Yorùbá tó wà ní port kì máa kọ̀ wọ́ọ̀ṣì wọn dáhùn gbogbo alamúrúṣẹ́ táwọn ń ṣe pọ̀ níṣẹ́ kankan tó ń ṣe ń bẹ̀ but àwọn tó di òkè mú gángan àwọn ni wọ́n control port ìgbà tí Jagaban débẹ̀ nísìn ni wọ́n bẹ̀rẹ̀ sí ń yọ wọ́n tó ń adjust ẹ̀.
if we don't have a secure border tí ìrù ẹkùn náà máa participate láti work pẹ̀lú àwọn tó kù sọ pé ìrù ẹkùn nìkan kò possible, but ìrù ẹkùn tójú ẹ̀ ó gájú ẹ̀ ó ní capability, but I need the support ti President Bola Ahmed Tinubu. Ṣé okay fẹ́ ká jáde ká máa ní gbogbo ọmọ Yorùbá yá o ẹ̀tún adáwó Igboho kẹ́ lè support kówó jẹ níta ìfẹ́ ní àbí tí gọ́ọ̀mẹ̀ntì kò kówó fún àṣàrí tó kò bọ̀ kò kówó fún Tompolo tó fi ń ṣọ́ pipeline. Mo ń bèrè ni o, so takawa tó wá wá against President Tinubu a dẹ̀ fẹ́ protect ilẹ̀ Yorùbá ká tó kúrò ní Nàìjíríà. Ṣé rí pé ọ̀rọ̀ yẹn ó nídìí ọgbọ́n, ó nídìí làákàyè. Because do you know the logistics of having a security? Every point kékeré ni ṣé sọ́kà nìkan lólóyè náà fẹ́ protect gbogbo sọ́kà ní sí nǹkan ọ̀bẹ anybody dá o kò lè wọ sọ́kà kó ní o fẹ́ lọ bá olóyè nínú àgbàlẹ̀ tó a mọ̀ pé wọ́n lọ nígbà yẹn but ó lọ́wọ́ ìjọba nínú kò ṣe pé àwọn èèyàn rí pé kankan fìrífìrí ṣẹlẹ̀ but Ọlọ́run tó ní ẹ̀mí Ìgbòho ní jásí tó ṣẹlẹ̀ ní July 1st ẹ̀mí ẹ̀ máa bẹ torí kò sí lọ́wọ́ anybody. But look at the kind of people that we are dealing with. This is the reason why ìrù ẹkùn must be allowed to function in all our states. Tí mo dẹ̀ mọ̀ pé gbogbo gómìnà máa bá wa fọwọ́ kún tí wọ́n dẹ̀ gbọ́dọ̀ support àwọn tó ń operate ní ìrù ẹkùn yẹn ní state yẹn. Wọ́n ní ìdọ̀kadà, wọ́n ní this, wọ́n ní that. Kò ń ṣe owó kékeré lásán. Tí gbogbo yẹn bá dẹ̀ wà òkè ní aráàlú náà máa dolówó. Ṣé ìyá tó ń kàtàbọ̀ láti state kan lọ sí state kan nísìnyí tó jí gbé tán ní kó lọ mú 30 million wá? Ìyá tó tí lóòótọ́ àwọn ìyá yẹn lówó burúkú lọ́wọ́ kò mú àwọn ìyá alájà kan ní my 12 tó lọ bá wọn celebrate graduation ẹ̀ ní Harvard àbí kìnnìkan l'America. Yes, there are some of them that have been able to make a good turnover. But we need to work to make sure that more of the Yoruba people, our mothers, our brothers, our uncles, are elevated from poverty. It can be done within 4 years if we have a serious governor. Tabani governor tó fẹ́ ṣiṣẹ́ tó ń ṣe governor tí ó kàn fi kówó jẹ nìkan. Ní kẹ́ má tẹ̀ kówó jẹ, àná tẹ̀ kó jẹ, but ẹ ṣe the needful, ẹ sọ àwọn èèyàn wa náà dolówó, ẹ yọ wọn kúrò nínú òṣì àti ìṣẹ́ tó wà náà ẹ̀. Aago méjì àbọ̀ la máa parí ètò yìí, so we only have 33 minutes, mo wo time, àti wà ní 1:57 a.m. live program lẹ́ ń wò yìí. Ilé-iṣẹ́ ilé ìyàtọ̀, analysis làwọn ń ṣe ní bíbáyìí, ìtí mo mọ̀ ṣe ni. But I am not going to allow anybody to say intervention nísìn kò yé yín tó bá ti yé yín kò yé yín nìyẹn, because we are talking about security of lives and property under the governors, under the federal government. Federal rẹ̀ náà ti fún Ìgbòho ní àṣẹ máa báṣẹ lọ kí ló tún kù tá tó wá fẹ́ káwájú kò ká bẹ̀rẹ̀ sí bú Tinubu ká máa attack so that ká lè satisfy conscience ẹ̀yin kan kò possible. A majority of our inter wà labroad bí èmi náà ṣe wà labroad àwa ní security but àwa náà wà under threat level ní UK especially UK tí àwa ń gbé yẹn mọ̀ mọ́ta America o ní UK tá à ń gbé yẹn we are under serious security threat level. Wọ́n ní there is a likely attack in the UK before December tá a fẹ́ mú yìí kọ́lọ̀ má jẹ́ kó ṣẹlẹ̀. So mo kí ẹ̀yàn wa lórí TikTok mo kí ní gbogbo ìtẹ́ tí ń wò wá. So yes gbogbo wọn gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ ni kò ń ṣe pé kí ọ́fíìsì máa jáde àwọn Gani Adams ẹ̀ ń bú Igboho ẹ̀ ń ṣe kí láti gbogbo yẹn fún. Ẹ̀yin fi Igboho sílẹ̀ kó máa ṣe content tiẹ̀ kó dẹ̀ máa ṣe movie ká máa fún wọn ní 2 hours ẹ̀yin náà movie kan kẹ́ máa fún wọn ní 3 hours kí Àmọ̀tẹ́kùn máa ṣiṣẹ́ lọ káwọn ọlọ́dẹ máa ṣiṣẹ́ lọ ọlọ́dẹ míì nísìn kò ní torchlight níbi tí ilẹ̀ ṣúdẹ̀ yìí ẹ̀dẹ̀ fẹ́ kó wọnú gbó lóòótọ́ ojú inú wà lára wọn tó ní àwọn oògùn burúkú lọ́wọ́ but we must give them the latest equipment to work with. Èló ló ń ta gbogbo kìíní yẹn ẹ pé China kẹ ọdẹ káwọn gọ́vnà ọdẹ kọ́ distribute fún gbogbo security kò ń ṣe pé kẹ máa sọ pé kí state kan máa sọ pé àwọn ọ̀fẹ́ ẹrù ẹkùn lọ́dọ̀ wọn kí ni gbogbo nonsense yẹn. I mean, this is the time that our governors must sit up and try to look into the lives of our people. Life of our people is very, very important. A dẹ̀ dúpẹ́ láwọn state tí wọ́n kájú ẹ̀ tó ń ṣe. Ẹgbọ́n tó lóye sọ pé ká máa dúpẹ́ fún Babájídé Sanwó-Olú. So Kẹ́mi Dennis kì í máa bú Babájídé Sanwó-Olú. And Babájídé Sanwó-Olú was the one that also initiate ọ̀rọ̀ ìlú ẹkùn fún olóyè Igboho. Ṣé rò pé tí Babájídé Sanwó-Olú bá ní olóyè lè wá sẹ́kù láti wá ṣe intercall lọ́ṣẹ̀ yẹn? Ní wá sẹ́kù náà kí la fẹ́ ṣe sí. So bí yàn bá ń gbá géèmù kan pẹ̀lú àwọn tíìmù kan tí géèmù yẹn bá di kó fẹ́ yíwọ́ ẹ wo bí England bó ṣe lọ defend nígbà tí a ti ń win ní Argentina ṣé ó yẹ kó defend ní 33 minutes ó yẹ kó mọ́ striker kó sàkà wọlé kó àwọn tó máa bẹ́ẹ̀ gbá bọ́ọ̀lù tó máa lọ score sí wa ó wà lọ ń defend bí Argentina ṣe bó ṣe yẹ wá jáde nìyẹn. Wàrí ìjìnàdún ní America every state has its own helicopter and paratroopers and they will be working with the police. So I pray that our governors will wake up and elevate poverty. Ẹ yọ àwọn èèyàn wa kúrò nínú òṣì àti ìṣẹ́ gbogbo èèyàn kan ló máa dàbí streamer tó ń ṣe wedding lálẹ́ yìí ó lè dà bẹ́ẹ̀ kò possible but tí enabling system bá ti wà tó ń ṣiṣẹ́ then ìwọ náà wá òkè iṣu ló fẹ́ jẹ ni wàá rán yàwó ẹ lọ sínú ọjà kó lọ raṣọ àtẹ̀fọ́ dòdò ló fẹ́ jẹ ni ẹyin ló fẹ́ jẹ ni gíza ló fẹ́ jẹ ni tó bá dẹ̀ fi lọ mọtí ní bíá palọ̀ wá lọ sí bíá palọ̀ wá lọ ṣe fàájì mú kí yàrá bíi tí a mọ̀ pé ẹ káàbọ̀ wọn. So we have to be really frank with ourselves. Gbogbo ilé náà la kúkú ti sọ tẹ́lẹ̀ náà kó tó di pé abẹ́rẹ́ Yorùbá nation tá gbé dání. Let's continue. I will read now without any interruption. The Nigerian army has confirmed the arrest of a soldier, Private Muhammad Yusuf, recently declared wanted for his alleged involvement in illegal supply of military weapons to terrorists and other criminal elements. The army, in a statement on Sunday, this was 5 days ago news ní Mokai. Torí Sunday ma pé Koiki Sunday ti wọlé 5 days ago ní news here. He was arrested by troopers of 7 Provost Group Operation
Andy Kai at Jidari bus stop, Meduguri, while allegedly attempting to flee to the Republic of Cameroon. Ofe Sawonu Cameroon. Sawonu Cameroon, another territory in Nigeria. The acting military information officer, Northeast Joint Task Force, Operation Adi Kaidi, Captain Mohammed Goni, said preliminary investigation revealed that the suspect has absconded from his unit on July 7, 2026. Ó tẹ̀sẹ̀ Saloni. Ṣé wà ní bàbá wàhálà problem gidi nílùú ìwà nínú ẹ̀. Kọ́lọ̀ ń ṣe kí President Tinubu rí àṣeyọrí ṣe. Because these are the people that doesn't want his government to work. Nígbà tí yàn ní only àṣẹwà ní August last month lẹ́ni sákúrò nínú military and subsequently relocated to Meduguri where he reportedly went into hiding. The statement read, troops of Operation Adikaya have arrested a soldier recently declared wanted by the Nigerian army for his alleged involvement in illegal supply of military armament to terrorists and other criminal activities. According to Goni, the suspect 23 NA 84 1939 Private Mohammed Yusuf of the Nigerian Army Ordnance Kit Factory, Lagos State. Allah of our foreign governors were any opportunity to make sure that we are secured. Lagos Yusuf of the Nigerian Army Ordnance Kit Factory, Lagos, was arrested at about 6:30 p.m. on the 25th of July 2026 after credible human intelligence. Now, this is where there's always a difference. Ní Southwest, àti ní àwọn ọmọ àlè kò ń ṣe tí bá ń sọ pé ní ilẹ̀ Yorùbá ẹ̀yin kọ́ ni mò ń bá wí o torí ẹlòmíà ní ó tútù dé o àkòmọ̀jú kó máa bá àwọn Yorùbá lọ. Ọmọ àlè lọmọ Yorùbá tó bá ń fún terrorist information láti fi ṣe jàǹbá sílẹ̀ Yorùbá. Ó ń ṣe ọmọ Yorùbá nìyẹn, ọmọ àlè nìyẹn. Ó ti gbàbọ̀dè fáwa nìyẹn. And this is exactly what is happening in the north. Àwọn ni wọ́n protect àwọn Fúlàní yẹn tó fi ń ṣe jàǹbá tó ń ṣe because gbogbo wọn lọ́mọ̀ pé ìdílé ìdílé kílẹ̀ pọ́ǹtì sójà àti Nigerians tó lọ gbé wọn bẹ̀. Ìyẹn ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa náà nísìn where we are having some Yorubas collaborating, working against the interest of their state in favorable to the terrorists that are killing, attacking and trying to destroy a government where we will now sit back. Àwa ní mọ̀ntàlẹ́ṣe ìntàlẹ́ṣe náà ni olóyè ti gbé dání níwọ̀nba tí ó sì lè máa ṣe tiẹ̀. Ìntàlẹ́ṣe náà ni pé kí wọ́n túbọ̀ reinforce Àmọ̀tẹ́kùn bí Akérédolú ṣe ń ṣe kó tó di pé bàbá yẹn jáde láyé. Ìntàlẹ́ṣe ni pé kí wọ́n support OPC àti New Era àti ti Gani Adams. Ìntàlẹ́ṣe ni pé kó enforce àwọn vigilante kàn ṣe gbogbo èèyàn ló máa sùn lálẹ́ wàá máa ṣiṣẹ́ ọdẹ àwọn èèyàn ṣiṣẹ́ ọdẹ nílùú òyìnbó. We must encourage our people to be kò dẹ́ ṣe wọ́n tó fẹ́ ṣiṣẹ́ ọdẹ tó ti mu pàrágà tó ti yó bí sùfé. There's a lot of work that needs to be done. A lot of orientation. The diaspora can help with this. Lagos nìkan kọ́ ni a fẹ́ kó wà secure, tá máa lọ sí club, tá máa ṣe fàájì. A fẹ́ kí Ondo State máa ṣiṣẹ́ 24/7. A city that doesn't sleep. A fẹ́ kí Èkìtì máa ṣiṣẹ́ 24/7. A city that doesn't sleep. Kò ṣe pé kàdárí gbogbo kan tó máa dago mẹ́jọ gbogbo ẹ ti dá páro. Ẹ wá ní Fúlàní wọlé. Everywhere bá busy tó ń ṣe yanrin. A jẹ́ pé economy activities ń ṣiṣẹ́ níbẹ̀ nìyẹn. But tó bá ti di pé economy kò ṣiṣẹ́, a jẹ́ pé ibẹ̀ ti dá páro nìyẹn. Kí ló dé fa tó fi ń dá páro? Kò sí economy activities níbẹ̀ for many reasons. Bí a kò sí ná ìyẹn number one priority, the fear number two priority, then àwọn èèyàn lówó lọ́wọ́ tó bá ń circulate dáadáa àwọn èèyàn lọ́mọtí o lè mọtí ìgò méjì o lè ra brandy o lè kọ́lé. When we have economy that is working is when you can do a lot of things, and economy depends on how it is structured. The reason the economy in Nigeria ṣe ń wà galloping is because for many decades owó tó ń wọnú Nigeria látara resources tá ń ta epo là ń tà ní àwọn kan kówó yẹn wọ́n dẹ̀ kó pamọ́ sọ́wọ́ ara wọn kò lè tábàtà kó pamọ́. Àwọn kan wá ní ìbí President Tinubu ó ti gba loan ó ti gba kìnnìkan but ṣé President Tinubu ló sọ Nàìjíríà di bó ṣe wà yìí for many decades tó fi wà mẹ́ ṣé President Tinubu ni ó wà ní state yín láti 1999 ẹ̀gbọ́n táwa bá sọjọ́ sọ òun àtàtìkù tọ́jọ́ ń gbà sí fúnra wọn. So you can see that we have so much. Muki Wisdom 669. Thank you, Koiki. Watching from California. Tinubu is one of the best presidents of my time. Honestly, I still don't know why Yoruba will be against Sunday Igboho. Why? Because of Igboho kókó bọ̀njáde kó máa bá Tinubu jà ní. Ẹ̀yin kẹ̀dẹ̀ ní wálé tí wàhálà yẹn bá ṣẹlẹ̀. Ṣé fi fa Igboho sẹ́rìn? Ẹ rò pé illiterate ni. Tí nǹkan táwọn kan máa ń sọ ni wọ́n ní kó lọ sí school kó kàwé. Ṣé mọ̀ pé tó bá ti gbé nílùú òyìnbó lákọ̀ọ́kọ́ ó ti wà well advanced jẹ́ tó wà ní tó ní professor lọ́wọ́ ẹni tó gbé ní Germany tó gbé Canada tó ti káàkiri gbogbo àgbáyé níwọ̀n bá ti Ọlọ́run fún. Kí láwa náà fi ń wá equipped báyìí torí agbé nílùú òyìnbó ní university mélòó láwa lọ nísìn. It's because we have been able to live in a society where we understand the differences. So that is on the soldier. Before we start winding down, mo kàn fẹ́ kí gbogbo wa ká ní understanding pé topic tí a gbé wá lálẹ́ yìí ká kọ́ sọ̀rọ̀ lórí briefly torí mo fẹ́ pẹ́ like I said I only have 23 minutes kò dẹ́ ṣe dandan kí n lò tán. Mo ti sọ̀rọ̀ lórí security but economy ńkọ́ báwo la ṣe fẹ́ ran àwọn governors wa lọ́wọ́ báwo ló ṣe máa ràn wá lọ́wọ́ kí economy kó lè boost within our state so possible. They have the human resources already.
kí ló ń pè ní human resources ẹ̀yin aráàlú náà ní human resources kò ń ṣe pé wọ́n kọ̀ wá fún wa ní búrẹ́dì kọ́ fún wa ní ògì no ẹ fún wa ní nǹkan tó máa sọ wọ́n ní òyìnbó ní teach me how to catch a fish má fún mi lẹ́ja jẹ lójoojúmọ́. What our politicians have done is they've turned a lot of us to be unable to serve ourselves. Wọ́n ti sọ wá di ọ̀lẹ. Free lunch everybody wá. Free lunch. As much as we still have a very, very strong workforce of our people, but half of our people doesn't want to work anymore. Free lunch lolúkálukú wá. Fast money. Àfi di bọ̀bọ̀ streamer tó ń ṣe wedding ní àná àtẹ̀ní báyìí tó ń náwó búlàbúlà. Aṣọ ẹbí àbí aṣọ tó kó jáde 750,000 naira ni ó tayọ kankan. Ìwọ náà fẹ́ dàbí àbí wàá padà gbébọn ni o. But tá a bá ní the enabling environment tí ìwọ náà dá lè ṣẹ́ sílẹ̀ kódà bó jẹ́ logistics lásán ló bá dá sílẹ̀ bó jẹ́ òkan lọ́ta náà ni bó jẹ́ òkan ṣe pọ̀mọ́ náà ni pọ̀mọ́ aláta tó máa import lọ sí London, America, Canada, UAE tó dẹ̀ máa import ẹ̀ láti inú airport state ẹ̀ you will become a billionaire before you know. Oh, ní máa bọ́dà nípa ó fẹ́ jókòó sórí TikTok. But when our governors have failed as well without putting the needful in place, then everybody will be looking for free lunch. Because everybody feel tí wọn bá dé bẹ́ẹ̀ nísìn tó bá gbogbo àwọn táwọn bú Tinubu ni tí wọn bá dé bẹ́ẹ̀ nísìn bó ṣe máa sáré fẹ́ kówó jẹ ló máa ṣe. And all this is because we don't have a system that deals with people. Kí lẹ́rọ̀ pa fi ń bẹ̀rù nínú òyìnbó? Òfin ni. Because ọmọ pé tó bá ṣe the wrong thing you will be dealt with by the law. Òfin ni. Ǹjẹ́ wọ́n gan respect òfin state ẹ̀? But kó tó lè respect òfin state ẹ̀, governor náà gbọ́dọ̀ ṣe the needful. Kò ń ṣe pé kọ́ gbìyànjú pítù kẹ́mà ní kọ́kọ́ gbọ́dọ̀ sanwó kẹ́ tó treat ẹ̀ ẹni ẹ̀ wá kú. And money can be used to elevate our people out of poverty. The first thing you have to do is you have to make sure your people are educated. When your people are not educated, you're going nowhere. Your people must be educated. But I don't think they want our people to be educated. Káwa nínú òṣì ká má wà educated. Tábà wà educated, then àti fẹ́ dàbí àwọn àlùmájìrì tó wà ní north nìyẹn. And that's exactly why we are saying people àwọn raisa. Hey, I don't blame them. You think I blame them? I don't blame them. I blame the system that has failed, that has not been able láti gba ojú ẹ̀. Ṣé President Tinubu ló ní kí gbogbo èèyàn di raisa? Ṣé àwọn governors tó ní kọ́ dà raisa? There are adequate things that must be put in place now to stop gbogbo raisa. Ẹni tó bá jẹ́ raisa, ẹ fún ṣiṣẹ́ kó máa ṣiṣẹ́ kó ṣiṣẹ́. Èyí tó fi ń ṣe raisa yẹn kó wọ factory kó máa lọ ṣiṣẹ́ kó lọ máa ṣe biscuit kó lọ máa ṣe buns. A lot of work needs to be done. Àwọn èèyàn wà ní night shift nísìnyí tó ń ṣe night shift nílùú òyìnbó. Kí ló dé táwa náà lè ní night staff? Kò ṣe pé kò sí. Mo ṣáà ti rí àwọn tó ti pè mí nígbà tí a ṣe ń ṣe movement lọ́wọ́ tó máa pè mí tó ń ṣiṣẹ́ ní factory. But nígbà tí yẹn bá ṣiṣẹ́ ní factory tí ẹ̀ sanwó salary fún kí ni gómìnà ṣe yẹ kọ́kọ́ ti factory yẹn pa kọ́ fine wọn lówó burúkú kọ́ gbẹ́sẹ̀ lé àkáǹtì wọn kọ́ fà wọn lọ sí court. So there's a lot of work that will be done, but the system táwa tó ń pè Nàìjíríà yìí tó ti fail tipẹ́tipẹ́ yìí àwọn òyìnbó ò fi jẹ́ kó dọ́gba síra wọn. Àwọn kan ní bọ̀ Koiki àti gba independent báyìí tẹ̀ ṣe ń dárúkọ àwọn òyìnbó because resources tó ń bẹ nínú Ondo state òyìnbó ò fi jẹ́ kó jàǹfààní ẹ̀ fact ló gbọ́ lẹ́nu mi yẹn. Resources tó ń bẹ ní Ogun state àwọn òyìnbó ò fi jẹ́ kí n jàǹfààní àti àwọn Chinese àwọn yẹn tẹ̀ ní àwọn iṣẹ́ tó dé ní àwọn another àwọn fi kó wa sọ another slavery. But what we will do is àwa tá à ń sọ̀rọ̀ yìí we will continue to use our voice to ask them the questions to do the needful. But èyí tẹ wájú aráàlú náà responsibility tẹ̀yìn náà ni pé kẹ́ máa béèrè lọ́wọ́ wọn pé in tá à ń fẹ́ yìí ẹ gbọ́dọ̀ ṣe fún wa. Kò sí continuity in government tí government kan bá dé nísìnyí abandon gbogbo project tí kan ti ń ṣe bọ̀ àná wọn láìkí tó ń ṣe ní continuity. State wa dẹ̀ gbọ́dọ̀ inter ní nínú state wa ó tó gbogbo wa jẹ́ tó bá put the measures in place but they don't want to do that. So that is on the economy. Yorùbá land first gbogbo nǹkan tó o bá máa rò àkọ́kọ́ gbọ́dọ̀ ronú lẹ̀ Yorùbá náà. Àwọn bàbá níṣẹ́ tó pọ̀ tó máa ṣe because mo fẹ́ wind down. Àwọn kábíyèsí wa iṣẹ́ ṣe pọ̀ lọ́wọ́ wọn èmi lè mọ̀ pé Olódùmarè máa fún wọn ṣe. Bí bàbá wa kábíyèsí ṣe dá ilé iṣẹ́ sílẹ̀ ní Èkó ìyẹn bàbá wa Ọ̀jájá mo fẹ́ kọ́ bá wa replicate kọ́ wá àwọn olówó ńláńláńlá àwọn mọ̀ wọ́n máa ń pè àwọn kábíyèsí wa bàbá mi Aláàfin àwọn ní owó àwọn kan wà tó owó burújí owó burúkú bẹ lọ́wọ́ wọn tọ́tẹ̀ ẹlòmíì owó kan jókòó sákàǹtẹ̀ kò mọ tó fẹ́ fi ṣe àsọ̀rọ̀ owó kékeré o owó tó lè fi dá ilé iṣẹ́ burúkú sílẹ̀ sẹ́mi pé gbogbo àwọn inú igbó yẹn náà ní gbogbo ló máa lò a gbọ́dọ̀ preserve àwọn kan ẹ jẹ́ kó open up the new corridor and ways of putting factories ìyẹn máa mú economic vibration á máa vibrate bó jẹ́ cup nìkan ló bá ń ṣe ní Ondo state á bring a lot of economic resources sínú bẹ̀ bó jẹ́ glass nìkan ló bá ń ṣe ní Ọ̀ṣun state politics kan nìkan náà ti máa rí owó ń bẹ káàkiri ní different sectors but ká tó lè gbé sector yẹn kó ṣiṣẹ́ a gbọ́dọ̀ ṣe the needful. We must first have a constant 24 hours electricity.
gbogbo àwọn state governors wa gbọ́dọ̀ lọ jókòó padà pé báwo la ṣe fẹ́ ṣe ọlọ́run dẹ̀ kókó bá wa ṣe kò ń ṣe gàmbàrí ló wà níbẹ̀ nísìn president Tinubu ló wà níbẹ̀ a lè lọ gbé investors wa ṣé mọ̀ pé ní UK French àbí France wọ́n wà lára àwọn tó ń supply wa lẹ́nàjì tó ń pè ní EDF èèyàn mélòó ló ń lo EDF lèmi ń lò lọ́dọ̀ mi nísìn èmi ò lo British Gas EDF ni mò ń lò it's a French company ẹ jẹ́ ká lọ pè wọ́n wá bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ náà ìkáwọn èèyàn wá rí náà lò tí náà bá wà lómi máa wà la máa lè gbé omi jáde omi ń bẹ lábẹ́lẹ̀ wọ́n kàn máa pọ́ǹpẹ̀ síta ni tó máa dípò máa wọnú ilé sódà tó bá yàgbẹ́ wà lè flush ẹlòmíì ní sin tó bá yàgbẹ́ a máa bumi sínú korobá nígbà tá a ṣe wà ní ayé gbọ́n. These are challenges, these are works that needs to be done. Kò ń ṣe pé kẹ́ ṣe títì after 3 days tójò bá rọ̀ ń bẹ́gẹ́ gbogbo ẹ̀ ti dàrú kò ṣe gbà. And in between that àwọn tó fẹ́ jí wa gbé àwọn ti mọ̀ pé ọ̀nà yìí ò da ṣé ìyẹn máa bá 80 miles per hour bọ̀ ìyàn kan dúró sọ́nà. We are living even more than in the 80s. We are living like we are still living in the 60s. Ẹ má fojú àwọn olówó tẹ máa ń rí yẹn tó ń ṣọlé wọn àwọn èèyàn ń gbé nílé kan tẹ́ pé tẹ bá wọnú ilé yẹn bẹ́ẹ̀ máa pa ẹranko gbọ́n gbọ́dọ̀ gbénu bí wáyé. We need to elevate poverty out of our state. But ṣé ambition àwọn governors yẹn ni ṣọ́fẹ́ align ẹ̀ pẹ̀lú presidency lókè kí poverty yẹn lè kúrò because like I said the presidency is dealing with the 36 states but our governors they are only dealing with each state. Governor Ogun State nísìnyí kò ní láti worry nípa Ondo State kí Ondo deal pẹ̀lú Ondo kí Lagos deal pẹ̀lú Lagos kọ́ de gbogbo wọn dẹ̀ work together kò ṣe pé ká máa sọ pé àfi bára wa ṣe. Let us share knowledge share technology. Ibi tí ọba need assistant kọ́ pé state mi kí lè bá wa ṣe ní bíbáyìí kájọ work together ilẹ̀ pọ̀ ní láti ṣe máa lọ sọ fún wọn ní kẹ́bí kọ́kọ́ rẹ̀ sí wa àfi partner pẹ̀lú wọn ẹ partner pẹ̀lú state tí ilẹ̀ Yorùbá tó ní resources tó dá nípa ilẹ̀ kọ́ lọ máa gbìn kan síbẹ̀ kọ́kọ́ wá sí Èkó kọ́ta. So ọbẹ̀ Elédùmarè fún wa ṣe àníri jù bẹ́ẹ̀ lọ ní àṣálẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí lọ́tún lọ́sì ẹ bá wa share program yẹn kí àtúnjọ fi lè it's just a small nugget. Energy is very very important, security, healthcare, and we pray and hope that in our lifetime we will be able to see a better southwest of Yoruba land that will work for us. Bí Nigeria might exist in another 10 years I don't know Ọlọ́run nìkan ló mọ̀ yẹn but tí mo mọ̀ ni pé as we are not one it will be a very difficult one. After President Tinubu ó máa le gan because ara ń kan not gidi gan ara ń kan wọ́n pẹ̀lú bàbá Tinubu ara ń kan wọ́n gan wọ́n kàn manage bàbá yẹn ni gbogbo ẹ̀rín tó ń bá wọn rí tó bá lọ sásòrò gbogbo àwọn náà náà ti dé APC yẹn òfútù fẹ́tẹ̀ mo kẹ́yìn tẹ́ wà lórí TikTok ẹ jẹ́ ká dé mọ́bẹ̀ lálẹ́ aago 2 ó kọjá 18 minutes. Thank you so much and happy Sunday. Èyí máa jẹ́ first Sunday of the month of August. Ẹ̀yin tẹ́ bá ń lọ sí church ẹ gbàdúrà fáwa náà ẹ̀yin tí Ọlọ́run bá bùkún fún ẹ fún wa níwọ̀n bàtẹ́ bá fún wa bàbá mi wà lẹ́sìn jìnnì they won't Britain and French don't want a competitor. Àwọn West wọ́n fẹ́ kí state ẹ kó láṣeyọrí. So tí state ẹ bá ní tó bá wà ní let's say about mo kàn fẹ́ give example imagine each of our states has about $1 trillion in reserve. $1 trillion. One of us will japa. Kí ló ń wá kiri japa? Think about it. Each of our states can need $1 trillion. Do you know what $1 trillion is? As our own state in your country, federal Ogun State, $1 trillion. Kódà èmi expect kó káwọn state and come and ṣe competition ni. Pé state mi ló máa vibrant jù. Ká bẹ̀rẹ̀ sí ń ṣe buildings, ká kọ́lé, ká ṣe gbogbo ẹ̀. Káwọn èèyàn lè ráyé gbé. Ọlọ́run fún wa ṣe àwa ò ní sọ jù bẹ́ẹ̀ lọ lálẹ́ tó bá tó di jọ́ mi àti máa pàdé lágbára Elédùmarè ọmọdé yẹmọ mo dọ́dọ̀ ẹ̀tàn lọ́sẹ̀ tá a fẹ́ mú yìí pẹ̀lú ògo Ọlọ́run láti ṣẹ̀dùmarè I'll be with him and I'll spend few days and I'll then start making my way back to my base in the UK. But for now we're still in Lagos where we appreciate everyone that has been calling, everyone that has shared their voice note wọ́n tó jù ní pé ẹ support wa ká lè sanwó àwọn staff wa torí mo gbọ́dọ̀ tó wà nílé kí n má rówó san fún wọn. At some point we will find a way where we can start managing ourselves. Ẹ bá mi support sister mi Omita Couture ó yẹ kí n ti lọ sí shop wọn ká lọ ṣe advert fún wọn díẹ̀ so gbogbo anga tí mo kó síbẹ̀ àtàwọn product àkó síbẹ̀ ẹ bá wa rà tẹ bá wa rà àwọn náà máa rówó lọ́wọ́ àbí ẹ bá wa dòwò pọ̀ ẹ fi ránṣọ ní gbogbo nǹkan tẹ bá fi ṣe ẹ jẹ́ ká mọ̀. So for now I will leave it like that. God bless Yoruba land. God bless President Tinubu. God bless Baba Akintoye. God bless you. God bless me. And God bless CSI. Igboho Sha. ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.